ọmọ kékeré tí a bí sọ́jẹ̀ o, ọmọ kékeré tí a bí sọ́jẹ̀ o, ó wà lábẹ́ aṣọ ìgbẹ́rí ọmọ. Eégún ará ọ̀run kìkì, eégún lára kan gbalẹ̀. Ìgbà táwọn bàbá bá mẹ́gún bọ̀ láti ìgbàlẹ̀. Wà ní gbogbo ọmọ mọ̀ríwo jẹ́ mi ní ìwo. Gbíngbín ẹrù owó. Ọmọ láàrin abẹ nígbà tí wọ́n rán ìrànwọ́ ni. Eégún bẹ́ẹ̀lì ara àjàgbọ́, eégún bẹ́ẹ̀lì ara bẹ́ẹ̀ tó. Mo lè ṣe kí n mọ̀ pé bàbá wù mí mo lè pé eégún méje. Eégún onígunnu ní tàwọn àníyàn mẹ́ta. Gracias.